Africa Content TV. Báyìí náà ní Jíbọ́lá Akẹ́bàjẹ́ ọmọ ìyàwó ànáwó ìgbà oṣù mọ̀lẹ́ fújì ìbá àbáwá sí ó ẹ̀ṣẹ́ àmọ́ yín tèmi lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà arúgbó lómìdán gbogbo PFC gbogbo ẹ̀yin olólùfẹ́ Pasuma gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn Pasuma gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ Pasuma ní ààyò yín mò ń jáde báyìí ní ọ̀sán yìí láti send signal sí gbogbo àwọn èèyàn mostly àwọn bloggers àtàwọn tó ń jẹ́ fans club Paso àbí anybody tó bá fẹ́ràn Paso tó bá ti ń fi orúkọ mi láti máa fi drag eléré mi ò ní fẹ́. Mo bẹ̀ yín torí Ọlọ́run ọ̀nà tẹ́lẹ̀ fi gbé Pasuma lárugẹ pọ̀ ọ̀nà tẹ́lẹ̀ fi lè fi push Pasuma sókè tẹ́lẹ̀ fi lè sọ pé Pasuma lélẹ́rẹ̀ wa Pasuma la fẹ́ràn Pasuma la kó jẹ ọ̀nà yẹn pọ̀ ẹ play orin Paso ẹ jó sí ẹ post ẹ àìmọye orin tí Pasuma ti kọ tẹ́lẹ̀ jó sí tẹ́lẹ̀ post ọ̀kẹ́ máa fi orúkọ mi kẹ́ máa fi drag eléré mi kẹ́ máa fi pẹ́ support mi yẹn mi ò fẹ́. Gbogbo anybody tó bá ń ṣerú ẹ̀ mi ò fẹ́ dárúkọ ọ̀yàn kan anybody be you blogger be you fans club be you whatever tó bá ń ṣe irú ẹ̀ láti máa fi orúkọ mi máa drag eléré kan pé torí mo like Pasuma Pasuma ni mo ń support wọ́n á fi orúkọ mi drag eléré tí mi ò dẹ̀ rán ẹ mi ò rán yẹn kankan kò sẹ́ni tí mo rán níṣẹ́ irú nǹkan bẹ́ẹ̀ rí ó máa di ogun o kó má dẹ́ka tó máa fi ọlọ́pàá gbé àwọn tó jẹ́ èèyàn wá kó má dẹ́ka tó máa fi ọlọ́pàá máa gbé àwọn èèyàn tó àwọn tó tún jẹ́ èèyàn pé èèyàn Pasuma dẹ̀ ni Pasuma náà ló ń support so ẹjọ́ torí Ọlọ́run mo bẹ̀ yín ni tẹ́ bá fẹ́ support eléré kan bóyá àwọn tó fẹ́ support 3 leather support 3 leather bá forúkọ mi sí ọmọ Paso ní 3 leather lóòótọ́ but tó bá fẹ́ support 3 leather support 3 leather straight pé 3 leather mo support má forúkọ Pasuma láti máa fi máa gba 3 leather lẹ́gbẹ̀ẹ́ pé mi ò fẹ́ ọmọ sọ ọmọ jáde àbí mi kì í fi bẹ́ẹ̀ mi ń jáde ẹ̀wọ̀n ní bàbá jíjẹ́ bàbá jẹ́ kò ń sọ̀rọ̀ kó má yẹ pé pa kò ń sọ̀rọ̀ iná wọn ló ń dàgbólé fújì rù ẹjọ́ mo bẹ̀ yín torí Ọlọ́run mo bẹ̀ yín o ẹ bá fi orúkọ mi drag eléré kankan mọ́ o mo sọ yìí tó bá lẹ́yìn eléyìí tí má tún rí ẹlòmíì tó fi orúkọ mi drag eléré mi lè sọ nǹkan tó tún máa ṣẹlẹ̀ lẹ́yìn o Ọlọ́run á gbàdúrà gbogbo wa o respect.